abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ àwí gbogbo ń ṣàyẹyẹ orí kadùn. ọjọ́ bí 50 ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2-in-1 celebration ni o. ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò àwí gbogbo FM. ayẹyẹ máa wáyé ní adé tuntun event center akíọ́lá ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun. lọ́jọ́ Sunday August 24 ọdún yìí 2025. bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́rẹ́gẹ́. gbogbo olókolókó tọkùlù jankan ló ń bọ̀. báyé kẹ́hìndé adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ni. ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira. ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí àwí kónkó nígbà yìí ní kẹ́gbẹ́. adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ àwí kónkó ló pé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. a máa retí yín o. ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ tèmi jẹ́. mo kí gbogbo ọmọ káàrọ̀ òjírebe gbogbo ọmọ Yorùbá nílé lẹ́wà ní lóko lẹ́wà ní lódò lẹ́wà ní lájò lẹ́wà ní lẹ́yìn odi lẹ́wà ní níbikíbi tẹ́ bá wà tẹ́ǹtì ń gbọ́ mi tẹ́ǹtì ń wò mí mo gbàdúrà ojú tẹ́ fi ń rí mi ò ní fọ́ o etí tẹ́ fi ń rí mi ò ní di. àwọn èèyàn ká máa lójú láàárọ̀ wọn èyí ní lálẹ́ àwọn èèyàn ká máa latí láàárọ̀ wọn èyí latí dọjọ́ alẹ́ kò ní jẹ́ ìpín yín kò ní jẹ́ ìpín mi kò ní jẹ́ ìpín gbogbo wa láṣẹ Èdùmàrè. àkàndá ọ̀rọ̀ Awikonko bí náà bá ti tán lásọ lẹ̀jẹ̀ kì í fi tán lé kánná nbí kan lárókó tì sí nbí arókó tì sí náà láfàbọ́ sí. lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú ni mo pa àwọn èèyàn kan ń bẹ tí wọ́n mọ̀ pé àkàndá ọ̀rọ̀ Awikonko ní aláṣejù wọn á ní gbogbo òsàní ìjòbì lẹ́rọ̀ bó bá ti kan tọ́ ya Awikonko ariwo agbalégboko òkìkí akàn ní gbogbo àdúgbò wọn á ní bóró ni mo wọn bóró bíi tàkàndá ọ̀rọ̀ Awikonko kọ́ ìgbín tẹnumọ́gi ògùn bọ́ bá ti tẹnumọ́ nǹkan kó tó sínú kó ń bẹ̀ a máa pẹ́ jọjọ ó nídìí. ìdí náà sì ni wípé ọ̀rọ̀ ní fọ̀rọ̀ ń tẹ̀tẹ̀ egbèrè ọ̀tẹ̀ lọ̀rọ̀ Ìjẹ̀bú egbèrè ọ̀tẹ̀ lọ̀rọ̀ Awùjalẹ̀ bá a ti ń pa kan nìkan rú jáde bàbá wa ṣọ̀kan tá a ṣọ̀kan torí òní kọ́ nítorí ọ̀la ni torí pé bá a ti rìn lásọ a kì í yàn ẹni lódì bá a bá sì mólè sì là á yan gbogbo ń tà ń ṣe torí òní kọ́ torí ọ̀la ni. mo ka pílẹ̀ kọ̀ọ̀kan nínú ètò tí mo ṣeré kọjá ńbẹ̀ mo ti wá mẹ́nu kàn án wípé àpilẹ̀kọ míì náà tó ń bẹ tí n ó tún kà àwọn fọ́nrán kan ń bẹ ńlẹ̀ tí n ó lò àpilẹ̀kọ míì náà tó ń bẹ ńlẹ̀ tí n ó kà ẹ̀já ṣe ń ṣiṣẹ́ tẹ̀lé ká tó létò ètò bí ọmọ yan gan ká sí nípele nípele bí aṣọ àlùbọ́sà àkàndá ọ̀rọ̀ Awikonko ẹmú kàlẹ̀ tu ẹmú tọmọ ẹmú ta ìkú tí ṣe baálẹ̀ lọ́rọ̀ ẹja ká àpilẹ̀kọ eléyìí tí wọ́n pe àkòrí ẹ̀ ní why I championed the rights of Obas to be buried according to their faith. kábíyèsí Awùjalẹ̀ tó wàjà ọba Síkírù Adétọ̀nà ló sọ bẹ́ẹ̀ ìdí pàtàkì tó fi jẹ́ pé mi mọ káwọn èèyàn sòdí èmi lògùn náà gbòǹgbò èmi lábẹ́nú gan láti jà fún ẹ̀tọ́ pé bọ́ bàbá wàjà tó bá sùn pẹ̀lú àwọn baba ńlá baba wọn ẹ jẹ́ ká sìn wọ́n nílànà ẹ̀sìn tí wọ́n ń sìn tàbí tí wọ́n gbàgbọ́ kí ló dé tá a sìn wọ́n nílànà bá a ti ń sìn wọ́n tẹ́lẹ̀ mọ́ bàbá Adétọ̀nà nígbàgbọ́ wípé ọ̀nà oko wọn ń padà ámbìlì ń tà sí ọ̀nà ẹnu kò sí ní tó ní ká mọ̀ yí ìṣẹ̀ṣe padà síta yí ọ̀làjú ọ̀làjú là ń wà járe ayé ìsẹ̀yìn la dé ẹ̀já farabalẹ̀ ká gbọ́ and I quote no matter is too small or large or sacred that we cannot discuss and reach a decision upon. A clear example is the burial of Obas. In years past, when an Oba died, the Eketa Odi, his closest servant, was sacrificed. The Eketa Odi served the Oba in his private chambers
and his loyalty had to be absolute. To safeguard the Oba, if the Oba died, the Eketa Odi also had to go. Ntí bàbá ń gbìyànjú àti sọ́nbẹ̀ ni wípé bí Awùjalẹ̀ bá wàjà wọ́n máa ń ní òdìs, àwọn òdì yẹn pọ̀, ìkíní èkejì ẹ̀kẹta, eléyìí tó jẹ́ kẹta ń ní máa ń bọ́ bá ṣe nǹkan nù yẹ̀wò, bóyá gbòǹjẹ fọ́ba ni, bóyá bàbá ọba má sọ ni, bóyá àbá ọba káṣọ tó ti dọ̀tí jáde, bóyá àbá ọba tó nu léṣe, ìkẹta òdì yẹn ni máa ń bọ́ bá ṣe gbogbo nǹkan. Wọ́n wá ní bọ́bá wá dọjọ́ t'Awùjalẹ̀ wàjà, ẹ̀kẹta yẹn ni wọ́n máa fi ṣèrẹ́lẹ̀ rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé yóò di abọ́bakú, bọ́bá bá ti kú dandan ni kò náà ó lọ, láyé ìgbà náà wọ́n máa ń pa wọ́n. Bọ́bá jẹ́ bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ń pààyàn mọ́ lásìkò yìí. Ẹ máa gbọ́ wọ́n ní this death tie made it suicidal for the Eketa Odi to be disloyal. The Odis, who were servants, were slaves. When another died, they took charge of the corpse. They vented their anger and bitterness on the carcass and mutilated the body. It became the custom. Wọ́n ní tí bàbá ń gbìyànjú àti sọ́ńbẹ̀ o ní pé ìgbàkígbà tí ọba bá wàjà nílùú Ìjẹ̀bú, àwọn òdì yìí àwọn ni wọ́n máa gbé òkú ọba fún. Wọ́n máa ń sọ pé wọ́n jẹ kinní kan lára kinní kan, bọ́ba bá ṣe kinní kan wọ́n yọ àwọn kankan lára wọn. Wọ́n wá ní àwọn òdì ni wọ́n máa ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan yìí. Bí bàbá ti wá gbé òkú ọba fún wọn, ṣé ẹ mọ̀ pé ẹrú tá a fi jọba yóò gbẹ̀san lára ẹni o, lára gbogbo àwọn tó fìyà jẹ kó tó jọba, pé ìkanra làwọn òdì fi máa ń kun àwọn ọba tó bá wàjà débi pé wọ́n ó pin lékiri ni tí ò ní wúlò mọ́. Ní tí bàbá ń gbìyànjú àti sọ́ńbẹ̀ nìyẹn. Ń pé lóòótọ́ o, ó ti wá di àṣà. Wọ́n á ní I thought deeply about this. Àwọn wá ronú jinlẹ̀. Although this treatment of an ọba might be heard in the past, wọ́n ti ṣe bẹ́ẹ̀ fáwọn ọba kan lẹ́yìn àwọn. I thought it was barbaric to retain it. Bàbá ò fẹ́ kí wọ́n pé òkú àwọn nígbà táwọn bá kú. Ẹ rí i pé majority nǹkan tá à ń ṣe lénìí, tá à ń ṣe láyé lónìí, personal interest tiwa ni máa ń ṣáájú. Adèmọ́ wà too selfish. Àwa alájọ́ máa ń ṣàdéhùn, la máa dé agbede méjì ọ̀nà ládójú àdéhùn dé. Kó tó di pé bàbá yẹn ọjọba, wọ́n ti mọ̀ pé ìlànà yìí ti ń bẹ ńlẹ̀. Látìgbà náà ni wọ́n ti ní lọ́kàn pé báwọn bá yìí dórí àpèrè o, gbogbo nǹkan yìí làwọn ó yí padà o. Bí wọ́n bá wá fẹ́ yí padà, ṣé yẹn túmọ̀ sí pé kí wọ́n dojú gbogbo ẹ̀ dé, kí wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ n tẹ̀ ẹ́ síwájú. And it is people who create traditions. It is in the interest of the community that traditions that do not fit into the modern age should be jettisoned. This is made very clear in our constitutions. Tradition has to be dynamic. Well, tí tradition bá fẹ́ wà dynamic, ó dáa o. Ọ̀nà oko à ń padà ń bèlè tàṣẹ ọ̀nà ẹnu. Bá a ṣe máa ń pín ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ká mọ̀ pín mọ́ o. Ẹja yọ eléyìí kúrò nínú àṣà àti ìṣẹ̀dálẹ̀ tiwa níbí yìí. Ká má bá wọn lọ́wọ́ sí mọ́. Ẹni tí ọ̀dẹ̀ tán dẹ̀ ń pa tọ́dọ̀ bàbá ti kú, kán mọ̀ pẹ́ nìkankan mọ́. Wọ́n wá ní murder in any form is unacceptable. Ìpààyàn kì í ṣètẹ́wọ́gbà níbì kankan. If we want decent people in the position of obas, we have to preserve that institution and make it decent and more meaningful for good people to be part of it. Now, bẹ́ẹ̀ bá fẹ́ èèyàn gidi lórí àpèrè ọba, a ń láti yí àwọn nǹkan kan lẹ̀, gbá àwọn nǹkan kan mú. Ẹ já béèrè lọ bàbá wa. Unfortunately, wọn ò lè dá wa lóhùn mọ́ pé àwọn tó ti já Awùjalẹ̀ síwájú wọn, ǹjẹ́ àwọn eléyìí ọ̀dà mọ́? Sáwọn èèyàn ọ̀dà, ṣé wọn ìṣe èèyàn gidi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Does it mean wípé àwọn ìṣe èèyàn tó wúlò tàbí ẹni tó nípa pàtàkì tó ti kó tàbí tó kó tàbí tí yóò tún kó, ṣé torí àwọn àṣà àti ìṣẹ̀dálẹ̀ yìí ọba kan wàjà níjẹ̀bú kí wọ́n mọ̀ ọba míì jẹ?
gbogbo àwọn àwáwí kò sí lè tó iṣẹ́ ń bẹ̀. wọ́n ní it is not uncommon for some good people to run away from taking office when there is a vacancy because of their perceived views of some aspects has been highly offensive, particularly at the death of an ọba. ntòsà ń ba bàbá yìí lẹ́rù òun náà ni tí wọ́n ó ṣe fọ́ba ńgbà tó bàbá wàjà tán. wọ́n ní láwọn ibì kan bàbá tètè ṣàyípadà rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ kó dipò kan mú bí ipò ọba tán bá ti wewu tọ́rọ̀ mọ́ wọ́n mọ̀ sá lọ ni. ṣùgbọ́n ntọ́wá jẹ́yà lẹ́nu ni fèmí ni pé kò sábà sí ilẹ̀ Yorùbá níbi tí wọ́n ti fẹ́ jọba tí kì í ti wà tó ti máa wà ọ̀nà pose tí ì ṣe pé dídùn náà máa ń dùn tí ì ṣe pé níná ni wọ́n máa ń náwó kí wá wọ́n dé táwọn èèyàn sá lọ. ilé tó jẹ́ pé wọ́n tó ń jà torí ẹ̀ ni wọ́n ń gbéra wọn lọ ilé ẹjọ́ bí ọba ti bọ́ sẹ́nìkan lọ́wọ́. ẹ̀já bèrè lọ́wọ́ ọba Adétọ̀nà ńgbà táwọn fẹ́ jọba àwọn mélòó wọn jọ dù ú kó tó já máa wọn lọ́wọ́. gbogbo àwọn irú àwáwí báyìí kò wọlé kì í ṣàwáwí ire. wọ́n ní furthermore slavery is long gone and it is unconstitutional to kill. àmọ́ bẹ́ẹ̀ yet the notion still remains as a myth that people are sacrificed following the death of a modern ọba. ẹ̀já bèrè lọ́wọ́ bàbá wa Síkírù Adétọ̀nà kaná láǹfààní àti dá wa lóhùn pé nílẹ̀ Yorùbá láti ọdún tí wọ́n ti bí èmi at least 49 years ago èmi ò tí ì ríbi tó bá ti kúnlẹ̀ Yorùbá tí wọ́n ti pààyàn ńgbọ́n fẹ́ sin ọba wọn wá pààyàn ńgbà tán fẹ́ sin kò tí ì ṣẹlẹ̀ rí. ẹ̀tọ́ bá sì sọ pé òun rí kó mú jáde kó mú ẹni tí wọ́n pa lásìkò gbà náà at least 50 years ago kàn mú jáde. ìyẹn túmọ̀ sí pé àwáwí eléyìí náà kò ṣiṣẹ́ rárá. bàbá wa ní I took the matter for an open discussion to the Ijebu Traditional Council in 1980. On 28 May 1980, it was resolved that henceforth obas in Ijebu land should be buried according to their religious beliefs, but without prejudice to the rights of any chief, groups, and associations that may be entitled to any customary gifts. Now, bàbá ní ìyẹn lára yẹn ló jẹ́ káwọn poríṣiríṣi ìpàdé àpérò lọ́dún 1980. ẹjá jókòó ẹjá ṣe àyídà sí ìlànà ìfinijọba tàbí bọ́ba bá wàjà àwọn ètò tá a máa ń ṣe. ẹ jẹ́ ká máa sin àwọn ọba tó bá wàjà nílànà ẹ̀sìn tí wọ́n gbàgbọ́. ṣùgbọ́n ká lọ́ba wàjà o àwọn ìṣòro kan ń bẹ tí yóò ṣe orò fọ́ba. ẹ̀tọ́ tí wọ́n bá máa ń gbà láti ṣe irú orò bẹ́ẹ̀ ẹ jẹ́ á san fún wọn. ká má jẹ́ kí wọ́n ṣòro ṣùgbọ́n ká san ẹ̀tọ́ wọn fún wọn. pé bóyá torí àwọn ẹ̀tọ́ yẹn bóyá owó kan máa bọ́ sọ́wọ́ wọn bóyá fún wọn lẹ́ran bóyá fún wọn lépo bóyá fún wọn níye gáàsọ́ kan. kó má dàbí ẹni pé torí eléyìí ńlá ṣe máa ṣòro kan fọ́ba ká fún wọn lẹ́tọ̀ọ́ wọn tàbí ní yọ́ máa dùn wọ́n ńgbà tá a bá ṣòro fọ́ba mọ́. tọ́ba bá ti wàjà ẹja fún kálukú wọn lẹ́tọ̀ọ́ wọn tá a bá ti gbà pé a fẹ́ sin ọba yìí o nílànà ẹ̀sìn tó nígbàgbọ́ nínú ẹ̀. àwọn tó wá jẹ́ ìṣòro tó máa take part nínú ìsìnkú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹja fún ọ lẹ́tọ̀ọ́ wọn. bàbá ní an association that may be entitled to any customary gifts. Even after the resolution, the perception of the anachronistic disposal of the corpse of an ọba still remained. And so 17 years afterward, the Ijebu Traditional Council convened a larger meeting comprising this time not only the obas but the otumbas, the chiefs, the bishops, the imams, and the shugbos, the pampas, the lamores, the academies, representatives of various Ijebu communities, and various interest groups. They all numbered over 2,000 that turned up for a meeting at the Ààfin on 31 March 1997 to openly discuss the burial of their obas. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbogbo bíìlì tí wọ́n pàṣẹ nípínlẹ̀ Ògùn Ìjẹ̀bú ló ti bẹ̀rẹ̀. Torí interest Ìjẹ̀bú ni wọ́n ṣe fi báyé gbogbo ipò ọba ìpínlẹ̀ Ògùn jẹ́. Torí interest ti Ìjẹ̀bú, torí interest ti Awùjalẹ̀
ni wọ́n ṣe dọ́gbọ́n kó bọ́ àwọn ọba tó kù lọ́wọ́ táwọn náà dẹ̀ jẹ́ síbẹ̀ táwọn náà dẹ̀ gbà bẹ́ẹ̀ tí wọ́n gbàgbé ìpìlẹ̀ tán gbàgbé ọ̀nà tán gbàjọba wọ́n ti gbàgbé pé ibi tá a bá gbà gòkè là á gbà sọ̀kalẹ̀ padà kò sọ́nà àbújá lọ́rùn ọ̀pẹ ẹni tí pásítọ̀ ò fi jọba pásítọ̀ ò lè rọ́ lóyè pásítọ̀ ò lè sìnkú ẹ̀ ẹni tí máàmù ò fi jọba ìmáàmù ò lè rọ́ lóyè ìmáàmù ò lè sìnkú ẹ̀. Now wọ́n wá ní this open meeting was widely reported by The Guardian of 5 April 1997 and we resolved as follows: A, that henceforth and without prejudice to traditional gifts to those who may be traditionally entitled to such gifts, Obas should be buried according to their religious belief, which or as may be decided by their families. Ó túmọ̀ sí pé ẹbí tí ó bá fẹ́ kí wọ́n sin òkú ọmọ àwọn tó jọba nílànà ẹ̀sìn Islam tàbí ti Kristẹni àwọn náà lè sọ o lélẹ̀ tó túmọ̀ sí pé ibi òdi wọn ń láti fipò ọba sí ẹni ó bá fẹ́ jọba tó fẹ́ dádé tó fẹ́ gbọ̀pá àṣẹ tó bá ti jẹ́ Kristẹni kó dó dàsìkò táwọn Kristẹni ó máa fi yàn jọba tó bá jẹ́ Muslim ni kó dó dàsìkò táwọn máàmù ó máa fi yàn jọba. B, that the children of Obas be allowed to perform memorial services or other social ceremonies after the demise of an Oba. By passing this resolution, I think we have moved on and modernized our traditional system, although there are still instances where some families are harassed when the Oba dies. It is more a matter of extortion than a desire to revert to the past. There are also cases where the family of the Obas, through lack of funds, abandon the body to the community. My view, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ nípa àyẹn kékeré. N tí bàbá ń gbìyànjú láti sọ ń bí yìí, ó ní wípé kí wọ́n jẹ́ kí àwọn ọmọ ọba kí wọ́n máa nípa àtìpín nínú ìsìnkú bàbá wọn. Torí pé bọ́ bàbá ti kú, òkú ìlú ni máa ń ṣagbátẹrù rẹ̀. Bàbá wa fẹ́ sọ pé a fẹ́ káwọn ọmọ náà nípa àtìpín ń bẹ̀. Ó túmọ̀ sí pé káwọn náà gbé responsibility pé a pẹran ni o a dáná ni o a pelére ni o káwọn bọba náà máa ní part ń bẹ̀. Ok, ẹ jẹ́ n sáré ba délẹ̀ gan. Wọ́n ní my view on this is that wọ́n ní there are also cases where the family of the Obas, through lack of funds, abandon the body to the community. My view on this is that the local government or the state government should statutorily make specific funds available for the burial of an Oba. We must not go back to the past. Ẹ̀jẹ̀ sáré ṣàlàyé yẹn. Ńgbà tí kábíyèsí Awùjalẹ̀ ọba Adésọ̀nà Síkírù tí wọ́n ní kí wọ́n jẹ́ káwọn ọba ọmọ nípa àtìpín nínú ìsìnkú bàbá wọn. Wọ́n wá tó ní a máa ń rí àwọn àyè kan o débi tí àwọn ọmọ ọba kì í ní lọ́wọ́ wọn ò lówó tán fi lè sìnkú. Nídìí èyí kíjọba àbílẹ̀ àtijọba ìpínlẹ̀ kí wọ́n máa ya owó kan sọ́tọ̀ láti máa sìnkú àwọn ọba tó bá kú. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ náà sọ wípé ǹjọ́ mọ́pọlọ dání sómú làákàyè lọ́wọ́. Kíjọba àbílẹ̀ kí wọ́n máa ya owó lẹ̀ sọ́tọ̀ torí ọba tó bá kú. Owó tó yẹ kí wọ́n fi ṣe nǹkan rénú ìlú láti sìnkú ọba ni kí wọ́n fi léyìn kalẹ̀ fún. Ńgbà tẹ́yìn bá sọ wípé fúnra lára yín lè fẹ́ sin òkú bàbá yín tó kú tọ́dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀ láti jọ́ láyé báyé òkú ìlú lòkú ọba. Torí pé ọba kì í ṣe bàbá ẹnìkan mọ́, bàbá odidi ìlú ni. Bó bá ti wá wàjà ìlú ni máa ń ṣagbátẹrù ẹ̀. Àwọn ẹgbẹ́ tó lágbára jù nínú ìlú ni máa ń ṣe kò kárí ẹ̀. Wọ́n máa sọ ni o, wọ́n ó ṣègbà ni o, wọ́n ó pelére ni o, ibi tí wọ́n ó lò fáyẹyẹ, àwọn nǹkan tí wọ́n jẹ tí gbogbo èèyàn jẹ tí wọ́n mu, àwọn èèyàn tí wọ́n pè síbẹ̀. Ìlú ni máa ń ṣe. Àwa torí páyé dayé ọ̀làjú. Àwọn bàbá wọ̀nyí torí pé wọ́n ti ní séǹjì díẹ̀díẹ̀ lọ́wọ́. Wọ́n torí pé wọ́n ti láǹfààní láti rán ọmọ wọn lọ ìlú èbó, láti rán ọmọ lọ ilé ìwé tó dáa. Àwọn ọmọ wọn ti níṣẹ́ gidi lọ́wọ́, owó ti wà lọ́wọ́ wọn. Wọ́n wá rò pé ó yẹ káwọn ọmọ náà ẹ̀sẹ̀ máa dá sí ẹyẹ ìkẹyìn òkú bàbá. Ẹni tá ni ó yá ni lówó tí ó yá ni kò fẹ́ á jẹ gbèsè ni.
èyí tó yá ni ọ̀fàṣírí ó tú bí ìlú bá sòkú ọba ọ̀nà àwọn ọmọ lọ́rùn ni bí àwọn ọmọ bá sìnkú bàbá wọn ọ̀nà ìlú lọ́rùn ni kò ní gbé pressure lórí ìlú ìkọ́ sí ìlú bá fẹ́ ṣe náà wọ́n bu owó fúnra wọn ni o wọ́n á máa bu owó fáwọn ará ọjà gbogbo oníṣẹ́ owó kọ̀ọ̀kan ni wọ́n bu owó fún gbogbo àwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni wọ́n bu owó fún ìjọba àbílẹ̀ ó dáwó ìjọba ìpínlẹ̀ ó ràn wọ́n lọ́wọ́ ó túmọ̀ sí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ní ìlànà tiẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látayébáyé well bàbá wa ní ẹ jẹ́ kí n sáré yá ìṣẹ́jú méjì lò nínú ìṣẹ́jú yín kí n tó wá fi ọ̀rọ̀ tí bàbá Awùjalè tí wọ́n fi parí ọ̀rọ̀ wọn kí n tó fi káàdì ẹ̀ nílẹ̀ God bless you ẹ ṣé. Pro Limited ilé-iṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé wọ́n tún bá ní kọ́lé ọ̀gá ni wọ́n jẹ́ Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa Treasure Homes ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Pro Limited ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé àgbà ọ̀jẹ̀ ní ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀ ilé gbígbé ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko àwọn lóní Treasure Homes tó wà ní Lasamaja 3 bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira wọ́n ní 2 bedroom apartment lábúlé Ẹ̀gbá 50 million naira wọ́n gbé kalẹ̀ bákan náà ni wọ́n ní 3 bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà 17.5 million naira ní bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀ Mr. Olúṣọlá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for. Through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. ọ̀rọ̀ lẹ ti gbọ́n àsùngbàgbé òní kan mi ó yá ní mọ̀nà wá ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326 Agview Pro Limited òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ. gbogbo ẹnikẹ́ni tí wọ́n fi àmì ìpọ́njú sí lára tó fi jẹ́ pé ó lè kó bá lónìí àmì yẹn parẹ́ láyé lórúkọ Jésù. Àmín. gbogbo ẹnikẹ́ni tán fi àmì ìpọ́njú tán fi lé àṣeyọrí ẹ̀ tán fi agbára ìpọ́njú bájà lónìí òpin débá lórúkọ Jésù. mo wá gba àdúrà fún ìtura ìdẹ̀ra ìyanu ìṣelógo kó bàlẹ̀ lórúkọ Jésù lórúkọ Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. n tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí náà lẹ mẹ́nubà fẹ́rẹ̀ òun ìpọ́njú aṣọ ìpọ́njú oúnjẹ ìpọ́njú ilé ìpọ́njú kí là ń pè ní ìpọ́njú mo fẹ́ kẹ́ bá ń sọ fáwọn olùwò ọ̀rọ̀ wa. gbogbo ẹ̀yin olùwò ètò yìí mo gbàdúrà pé gbogbo bí ìpọ́njú ti ń bá yín jà ní àkírà ẹ̀yin àtọmọ àtọkọ àtaya àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n àtàwọn afẹ́nifẹ́re yín gbogbo ogun ìpọ́njú yóò tàn láyé yín lórúkọ Jésù. Àmín. Ọlọ́run ó dẹ̀ fààyè gbà yín ìpọ́njú ò sí tó dáa o ẹni tí ìpọ́njú bá ń bá jà àwọn olóore ò kì í rí o ẹni tí ìpọ́njú bá ń bá jà yóò máa ṣe ṣá kò ní lè jẹ lọ níbi àwọn ẹgbẹ́ ẹ̀ gbà tí wọ́n rọ̀nà lọ òun ọgbà abẹ yóò di tìkọ̀ ẹni tí ìpọ́njú bá ń bá jà
kì í bá làánú pàdé, kì í rá làánú, kì í rólóore, yóò kàn máa sáré ká lójú kan. Ẹni tí ìpọ́njú bá ń bá jà, ayé ò kì í mọ̀, orúkọ rẹ̀ ò kì í hàn dé láwùjọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí Ọlọ́run dáadáa tẹ́nìkan fi ìpọ́njú tí fi ń bá yín jà, irú ẹni bẹ́ẹ̀ yóò fàyè sílẹ̀ lórúkọ Jésù. Nítorí pé ìpọ́njú kì í déédéé wá, iṣẹ́ ò déédéé ṣẹ́ o. Àwọn kan ni wọ́n máa ń rán síyàn. Nítorí tẹ̀sí rán síyàn ni pé wọ́n á fi sáyé ẹni ogun ni ó gbà wọlé, á wá dàbí inú àgọ́ ara ẹni yẹn. Kẹ́ni ọmọ ọ̀rọ̀ kọ́wọ́ ẹ̀ máa tẹnu. Kò wá nílé tẹnu, akọ́lélákọ̀tì, afẹ́yàwó tì, abímọ tì, ẹtì òun là á máa ń fi ní máa ń ṣẹlẹ̀ fẹ́ni tí ìpọ́njú bá ń bá jà. Gbogbo nǹkan ẹtì ni. Inú ilé ìpọ́njú wà o, oúnjẹ ìpọ́njú wà o, aṣọ ìpọ́njú wà, gèlè ìpọ́njú wà, bàtà ìpọ́njú wà, bẹ́ẹ̀tì ìpọ́njú gan tún wà, àìsòkòtò ìpọ́njú, agbádá ìpọ́njú wà. Gbogbo ẹ̀yin tó ti wọ̀ sí lọ́rùn, ọ̀run ó gbà kúrò lọ́rùn lórúkọ Jésù. Àmín. Nítorí pé ìpọ́njú ìṣe tó dára, ṣùgbọ́n ọ̀nà àbáyọ náà ni báwo la ṣe bọ́ lọ́wọ́ ìpọ́njú tó ń bá wa jà. Ẹ jẹ́ wojú Ọlọ́run. Ojú Ọlọ́run ó sílẹ̀ fún wa. Ibìkan sọ níbẹ̀ ni ó ní ọwọ́ Ọlọ́run kò kúrú láti gbà ni, bẹ́ẹ̀ ni etí rẹ̀ wo láti gbọ́ tiwa. Ó wá ní kinní kínkìnkín kan tó dàbí àṣedédé ló ń yà wá kó lẹ́yìn Ọlọ́run wa. Ṣùgbọ́n nígbà tá àánú bá dé, ìpọ́njú ilé ìdúró mọ́ o. Àánú la nílò, ọmọ nílé dànù yóò gbé mi ni. Táànú bá sì dé nìyẹn, èèyàn gbàgbé ìpọ́njú ọdún mẹ́wàá. Èèyàn kàn máa rántí ni bí mo ṣe máa ń sọ sítórì mi yẹn. Nínú ayọ̀ kò díìpù mọ́. Mo kàn rántí mo lè sọ. Ṣùgbọ́n kò díìpù nú ayé mi mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí n máa ń sọ sórí ayé mi nígbà yà ń jẹ mí tí n ti bọ̀. Inú ẹkún nu wàhálà mo ti máa ń sọ. Omi ọmọ bọ́ọ̀lẹ̀ lójú yẹn. Àròkàn máa wà. Gbogbo ẹ̀yin tí ìpọ́njú ń bá jà lónìí mo pa láṣẹ, àmì ìpọ́njú tán lára yín lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ wà. Kí lọ̀nà àbáyọ? Òun náà ni àánú. Bó o láṣẹ rà àánú gbà, ẹ jẹ́ kájọ gbàdúrà papọ̀, kájọ wojú Ọlọ́run. Ẹ pè mí kí n sọ́nà fún yín, kí ìyanu ọ̀dẹ̀ tibẹ̀ tẹ̀lé yọ̀ọ́dẹ̀ tẹ̀lé lórúkọ Jésù. Àmín. Hey, my lovely brothers and sisters, gbogbo ẹ̀yin dádì àti mọ́mì wa, mọ́ gbàgbé o, mo sì mọ̀ pé wọ́n náà ń mọ̀ bí wọ́n bá ń tan òní tan rẹ̀, oúnjẹ ìpọ́njú ń bẹ. Ọmọ oúnjẹ ìpọ́njú, oúnjẹ tí ò wú ni, oúnjẹ tí ò tẹ́ni lọ́rùn, oúnjẹ tí ò ṣeé fi hàn yàn. Bẹ́ẹ̀ lómi bá fẹ́ jẹun tó ń jẹ tó fẹ́ jẹ bá wuyì, bálejò bá fẹ́ wọlé, ó tẹ̀ fádà ara dáadáa. Mọ́ bá wọlé pé ẹni ìgbádùn, bó bá jó oúnjẹ ìpọ́njú, bá a bá gbọ́ kókókó lára lẹ̀kùn sí. Ìlà sáré gbé sábẹ́ àga, sáré gbé fọ́mọ kó sáré gbé wọnú ilé lọ tọ́jú ẹ̀. Ọ̀fẹ́ bọ́ àbí? Ọ̀fẹ́ bọ́? Ọ̀fẹ́ kò nínú ìpọ́njú? Pé bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, jẹ́ kí bàbá sọ̀nà fún ọ lórí fóònù. Bí wọ́n bá sọ̀nà fún ọ, àṣírí ogun tí ń jà ó fojú hàn, ọ̀nà tí ìpọ́njú gbà wọnú ilé ayé ẹ̀ ó fojú hàn. Bàbá, nọ́mbà tí wọ́n lè pè yín sí? Nọ́mbà tí ẹ lè pè mí sí lélẹ́yìí 070-84-74-2061. Ẹ pè mí sórí WhatsApp kájọ gbàdá àpapọ̀ 070-84-74-2061. Gbogbo àmì ìpọ́njú tàn lára yín lórúkọ Jésù. Ẹ káàbọ̀ padà. Pápápá, ẹ jẹ́ kí n sáré bá ẹnu kínní òun délẹ̀. Bàbá ní, my view on this is that the local government or the state government should statutorily make specified funds available for the burial of an Oba. We must not go back to the past. Kí ni past tá a fẹ́ go back to? Torí pé ẹ ti gbẹ̀sìn jù. Ẹ ti lọ Mọ́kà. Ẹ ti rè wo sàrí ànábì. Lójú àtọkàn yín, ẹ ti wá rí gẹ́gẹ́ bí ẹni pé ìṣẹ̀dálẹ̀ ti yín kò í ṣojúlówó mọ́. Ànábì tẹ́ ẹ̀ mọ̀ yá tẹ́ ẹ̀ mọ̀ bá bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ tán mọ́ tó kọ yín ò jọra wọn. Ńlẹ̀ tẹ̀lé. Ńlẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀. Kò sí ní tó bá dínú eléyìí o. Ẹ wá ní, I have attempted to galvanize Ijebuland through our Obas.
An ọba is a symbol of unity and continuity. Kí wá ló dé tẹ̀yin ò jẹ́ kí continuity yẹn hàn nínú ṣe yín? Kí ló dé tẹ̀ tẹ̀síwájú nǹkan táwọn baba ńlá baba yín ti ń gbé bọ̀? Tẹ́ fi rò pé ẹ fẹ́ yà kúrò lórí ẹ̀, ojú ọ̀nà yẹn tẹ́ dẹ̀ yà kúrò ńbẹ̀ náà. An ọba is a symbol of unity and continuity. They have all become rallying points of our people. Ìyẹn náà jáde nínú autobiography of Ọba Síkírù Adétọ̀nà GCON at pages 212 to 214. Ńbẹ̀ wọ́n ti yọ jáde. Ẹ já béèrè lọ́wọ́ ara wa. Gẹ́gẹ́ bí ìbéèrè tí mo béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé abọ́ba kú o nǹkan o iye ẹrú báyìí ni wọ́n máa ń pa tó bàbá kú o láyé ìgbà tí wọ́n mú ẹrú nìyẹn o láyé ìgbà tí wọ́n ń ta ẹrú tí wọ́n ń ra ẹrú nìyẹn o kò sẹ́ni tí ń ra ẹrú tí ń tẹrú mọ́ nísìnyí kò sẹ́ni tó lágbára láti kàn déédéé dá ẹnìkan dọ̀bálẹ̀ déédéé yin lọ́rùn àbí déédéé du lọ́rùn àbí déédéé yin mọ́ òun tó wọ́n pẹ̀lẹ́ wọn o kò sọ́ba tó ń ṣerú ẹ̀ mọ́ ńgbà táwa ti délé ayé bàbá wa ń sọ̀rọ̀ wọn á ní ẹ̀ ń bá fẹ́ jọba ọkàn ọba ni wọ́n máa ń jẹ irọ́ ni gbogbo ẹ̀ pákéjì ni because ọkàn ọba tẹ́ ẹ lẹ́ẹ̀tọ́jú ẹjá sọ wípé kábíyèsí ní ìsìn wọn lò 64 years lórí àlééfà láti 1960 sí 2025 now ṣé èèyàn lè tọ́jú nǹkan ṣé ẹ lè tọ́jú ẹran fọ́dún kan ká tó pọ́dún méjì ká tó pé 60 something years ń bolẹ̀ tọ́jú ẹ̀ sí sínú fírísà ni ẹ̀yàn ni àbẹ́ ẹ̀ dín pamọ́ tá ń tọ́jú ẹ̀ tá a fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀ ní ìsìn pé ọkàn ọba àtijọ́ rèé o kọba mi ò wá jẹ́ o ọgbọ́n làwo àwùgbọ́gbọ́n àṣírí sì làwo àṣírí ni gbogbo nǹkan láyé kámẹ́rà tẹ́ fi ń wò mí ní ìsìn àṣírí ni fóònù tẹ́ mú lọ́wọ́ tẹ́ ń wò mí nú ẹ̀ àṣírí ní bẹ́ẹ̀ nú ẹ̀ tẹlifíṣàn yín tẹ́ tẹjúmọ́ tẹ́ ti ń wò mí àṣírí ni máìkì tó jẹ́ kẹ́ ẹ máa gbóhùn mi àṣírí ní bẹ́ẹ̀ nú ẹ̀ bàbá fọ́ tv yín mọ́lẹ̀ ní ìsìnkú sí ìtaàrí ń bẹ̀ ẹ̀ lè rí mi ń bẹ̀ mọ́ ó túmọ̀ sí pàṣírí ni àṣírí láyé kò sílùú tí ò láṣírí àwọn ìbò fàṣírí sínú kámẹ́rà wọ́n fàṣírí sínú lẹ́ǹsì wọ́n fàṣírí sínú aago tọwọ́ wọ́n fàṣírí sínú aago ara ògiri wọ́n fàṣírí sáago kọ̀ǹpútà wọ́n fàṣírí sáago tó wà nínú fóònù àti káàkiri bó wọ́n ṣe ronú débẹ̀ kí ni tán fi bẹ̀ àṣírí ni à ń bora wọn láṣírí àwa ń tú àṣírí tira wa síta ntẹ́mi rí nínú ìgbésẹ̀ Àwùjalẹ̀ nìyẹn àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò ó tán lẹ́nu ó kù síkùn ọmọdé kí n má sọ pé ó kù síkùn àgbà àbí kí n pókù kún àgbà náà ọjọ́ orí tiwa náà kì í ṣe kékeré mọ́ jàre ẹjá mọ́ sọ̀rọ̀ bí àgbàlagbà káyé sọ̀rọ̀ bí ọmọdé ìyẹn ń túmọ̀ sí wípé ó tán lẹ́nu ó kù kún àgbà ọ̀rọ̀ àgbà sì rèé bí ọ̀tá egun yóò tà yí kókóró bí ọ̀sẹ̀ lálọ́ àkàndá àmọ́ ọ̀sẹ̀ lábọ̀. ẹ má gbàgbé ayẹyẹ ọjọ́ òbí àti ìkówójọ ti FM radio mo nígbàgbọ́ pé bá a gúnyánú ewé tá a ṣe bẹ̀rù èpo ẹ̀pà ẹni tí ó yóò yó ẹni tí ò ní yóò ní yó Yorùbá wa lọ wọ́n bọ̀ wọ́n ní kákógbọ̀n ẹ̀yìn ọwọ́ ọ̀tún kákọ́gbọ̀n ẹ̀yìn sọ́wọ́ òsì káwá fẹ̀yìn rìn wọ́gbò sẹ́yìn lọ ẹni tí ó yin ni ó yin ni ẹni tí ò ní yin ni ò ní yin ni ó túmọ̀ sí pé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yìí imú làwọn èèyàn kan máa yín àwọn kan sì máa tara pé kọ́lọ́ sì bùkún mi báyìí ọ̀gbẹ́ni yìí dẹ̀dẹ̀ sáfẹ́ o ńbẹ̀ náà làwọn kan ti máa ronú láti ṣe wá lóore torí mo wo kọ́mẹ́ǹtì lórí YouTube mi lónìí òpònú kan sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó ní ọ̀ ń tọrọ owó láti kọ́ ọ́fíìsì so behind the scene ọ̀dẹ̀ ń ra designer mo wá ní kí wọ́n tó bí ọmọ àbí ìpàbẹ́ ara rẹ̀ ni mo ti ń wọ designer
òkú òsì papọ̀ mọ́yàwó mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé èèyàn mélòó ló ti rí tí ó jẹ́ pé àwọn èèyàn kan ló wá kọ́ ọ́fíìsì fún. mo ní nígbà tí mo látọdún tí mo ti wá ń tọrọ owó o èèlò ni bàbá òfò tó bí ìyá òfò tó tara rẹ̀ wáyé èèlò wọn ti dá fún mi. ìyẹn túmọ̀ sí pé kò sí bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́ ẹ̀ ní ṣàìrí àwọn àbí ìpabí ọmọ àwọn agbọ́nmọ̀gbọ̀n tó ń mọ́ àwọn agọ̀mọ́gọ̀jù àgọ̀jù bàbá náà ń dú àwọn ọmọ tí ò níran ṣùgbọ́n èsì tọ́tọ́ sí kálukú ńlá fún àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò àwa nítorí akọ́bẹ̀jẹ́ káfọ́kùkọ ọbẹ̀ sọnù à nítorí pé nǹkan kó sí ni lójú káwá kiri bojú ká fọ́jú ọ̀hún pa à nítorí àwọn aláìní kan ṣe ká mọ́ sọ̀rọ̀ fáwọn tí ọlọ́run wọn bá lè rán sí wa bẹ́ẹ̀ bá ní nǹkan kan pàtàkì ẹ fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ FM rédíò ó wù yín láti bá mi dá sí tọjọ́ òbí ẹ láǹfààní àti bá mi sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì náà ò ní wọmi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjùwà ṣe o. ẹwà arúgbó tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọ́rọ̀ mo fẹ́ kó dẹrù túwẹ́túwẹ́. kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún sinimá ńláta wíde ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtàjà kun òde kalẹ̀ wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun lajagun ta ń bọ̀ ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́ apalo gangan lajagun ta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná barawuta òjò palami ọkà yọ làálà ibi tó ti ríru agbára yìí kò sẹ́ni tó yẹ sinimá titun ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alébíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó fúnra ẹ̀ Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awíkóńkó TV kẹrìnrán wò ajagun ta ni o àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Awíkóńkó Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awíkóńkó Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkóńkó Development Fans Club ilé aláyọ̀ ilé wa. Awíkóńkó Development Fans Club Worldwide ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awíkóńkó àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé àǹfààní wà láti darapọ̀ mọ́ wa ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan
gangan ẹ lè pè wá ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa. Wow.